mo tún ráyọ̀ mo tún ráyọ̀ o mo tún ráyọ̀ o ọlọ́jọ́ ìbí mo tún ráyọ̀ o máa jó mo tún ráyọ̀ o èrò ìwá o èrò ẹ̀yìn olóhùn iyọ̀ ní pè yóò ìbà ọba tó fọdọ́mọgbá orí tó fòye lágoro ẹ̀yìn mo tún ráyọ̀ ọmọ òkú sànyà bétí ẹ bá ń jà Adékúnlé ọmọ Ajíṣafẹ́ ló pé kí n mọ̀ kí ọ ní gbèjègbèjọ happy birthday to you o àsọdúnmọ́dún ní fún ọlọ́lá bàbá mi jẹ́mi sáré mú ọ̀rẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ nìjẹ̀bú ọmọ eré nìwà ọmọ adìyẹ bá lókun omi lílí ara òrokùn bẹ́ẹ̀ lára òradìyẹ ìwọ lọmọ onígbò má dé ìwọ lọmọ onígbò má wọ̀ ìwọ lọmọ onígbò kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọ gbòdò yóò dẹ̀bọ̀ra nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ olówó ìṣẹ̀ǹbáyé o ìran bàbá rẹ nínáwó dọ́là fóyìnbó tó kówó dé òyìnbó tún dé lówó ọ̀hún pọ̀ sí ìwọ lọmọ mo rẹ́yẹ má máa rò morocco tán ẹyẹ sì ti lọ ìwọ lọmọ olówó tó joyè méjì tán tó tún wá ń retí ẹ̀kẹta àjẹtì oyè níyàn ojóyè kóyè owó níjẹ òrìṣà àjẹǹdà bí onílé yìí ni wọ́n fi ń pé ìtọ́ ìjẹ̀bú owó kẹlẹ̀mbẹ̀ ìjẹ̀bú owó ọ̀tún ìjẹ̀bú owó òsì ìjẹ̀bú owó oògùn tí ń bọ́ lára ìjẹ̀bú owó náà ni ọmọ ọlọ́jọ́ ìbí máa wọlé máa rọra mo tún ráyọ̀ o ìwọ ti jáwé gbégbé lò ní o ikú gbàgbé rẹ àrùn gbàgbé rẹ owó ayọ̀ ọlá ló wá fi lé rẹ ṣebùgbé o tún wá jáwé onítẹ̀tẹ̀ o wọn ò ní tẹ̀ ọ́ rí ògo rẹ ò ní wọ̀ mí lọ́lá Elédùmarè ọba bó ti wá sọdún ní Adékúnlé ní kí n wí fún ọ wípé wàá tún sọ ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ èpẹ̀ ó di dandan àṣeyí sàmọ́dún o. mo tún ráyọ̀ mo